Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́ níbikíbi tẹ́ bá ti ń gbọ́ mi. Ẹ káàbọ̀ sí èdè Yorùbá 101. Yoruba Language Learning 101. Lákòókò yìí, a máa kọ́ àwọn ẹ̀yà ara or parts of the human body. Irun, orí, head, ojú, eye, imú, nose, etí, ear, ẹnu, mouth, ọrùn, neck, èjìká, shoulder, àyà, chest, apá, arm, ìgúnpá, elbow, ọwọ́, hand, ọrùn ọwọ́, wrist, ìka ọwọ́, finger, orókún, knee, ẹsẹ̀, leg, ọrùn ẹsẹ̀, ankle, ìka ẹsẹ̀, toe, àtẹ́lẹ̀ ẹsẹ̀, foot. Ní báyìí, mo nígbàgbọ́ pé ẹ ti mọ àwọn ẹ̀yà ara wa. Ó dìgbà.